arakunrin kan ninu awon ba muslimi to ti lo ti oruko re nje al-ma'mun al-ma'mun yo je kan ninu awon ba muslimi to ti lo oba yi o ni ijoko kan tawon eyan ma npejo ti awon songbe songbe e atawon eyan ni awon abimo ati awon oloye won ajo ma jiroro won ajo ma sorisirisi oro igba ton wa ni joko yi njo kan ni arakunrin kan wa wole o wole wa ba won be arakunrin yi je yehudi yehudi ni o si mura dada oju e fani mura lo fin da to da lorun lara e o si moro so dada o nsoro bayi enu e da o da nto o da lawon ni igba ti gbogbo ijoko yen wa pafuka ti gbogbo won lo oba ta pe ni ma'mun yi to je alifa yi o wa pe arakunrin yehudi o wa so bayi fun pe se yehudi ni eni abi bawo o si da lohun o ni be ni yehudi lohun oba yi wa so pe nda o se gba islam se islam to ba se islam ma se nkan bayi fun e ma se nkan bayi fun e oba yi wa saluka wa ni nkan dada nkan mere mere ni nto soju loyin lo saluka wa ni fun arakunrin yehudi pe gba islam to ba ti fi le gba islam ma se gbogbo awon kan won yin fun e tohun ti gbogbo aluka wa ni to bayi se fun arakunrin pe ko gba islam won ma fun lawon ebun to po arakunrin ta ku ni ro o pe esin tohun tin se na lo won ma se lo esin awon baba ohun tin se esin yehudi arakunrin ba lo gba arakunrin wa lo gba to wa di eyin odun kan sigba na arakunrin ti wa pada wa sodo oba ta pe ni ma'muni o pada wa be o ti wa se islam o ti di muslimi o soro o ti wa mo kewu o mo kewu dada o mo fikiu o mo hadisi o mo gbogbo e oro enu e da oro enu e da o da lawon gba ti gbogbo ijoko yen oba re gba ti gbogbo ijoko yen wa tu pafuka to ni kaleku gba bi ti o ti wa lo oba tu wa tun pepe arakunrin se iwo ko lo wa jo ni ni oni be ni oni be ni emi ni mo wa iwo to wa jo ni ti mo so pe ko gba islam to gba islam bo lo ti wa se kilo wa de to fi gba islam ni nsin mo be so njo ni o gba o ti o se lo kilo wa de to fi gba islam arakunrin wa so ton se fun arakunrin oni ngba ti mo kuro ni bi ijoko enjo na lohun len bi odun kan seyin ti mo fi ele ti mo lo yen mo wa fe se idanwo fun awon esin won yi awon esin to ye pe en pun lo gbajumo ohun na ni islam atesin yehudi atesin christian oni esin yi mo fe don wo mo fe don wo mo ti fe wo arakunrin yi si je nikan to se pe ni o mo nkan ko dada o ni hatu o mo nkan ko to ba kon kan kale bayi yo rewa pupo o lohun wa lo gbe injil iyen iwe tawon christian nka to je iwe tawon nka iyen bible injil won oni mo wa nko mo ko se ona meta ototo gbogba yen o ma nko nkan ni ko ti si onte oni mo wa ko se ona meta ona meta ti mo ko si yen si mo ko copy meta meta ti mo wa ko yen mo dinku mo salekun mo sa koja kuja ko to pe mo fi kun mo yo ku nbe mo fi kun mo yo ku nbe mo wa gbe lo si church won si ra lowo mi be yen be injil yen bible ti mo ti fi kun ti mo yo ku mo fi kun mo yo ku mo sa mo ko lona meta won si ra lowo mi igba ti mo gbede church won ti e so pa won fe yewu pe ka won ka abi ka won tun yewu pe se o correct won ko ra lowo mi ni ohun ba ku nbe leyin eleyi ohun tun lo gbe tira tawara iyen tira awon yehudi ohun tun se be ba kan na ohun tun ko sona meta igba to won ko sona meta ohun lekun ohun diku ohun sa se jakujaku be ohun tun gbe lo sibi ijosin awon yehudi bi tawon yehudi tin se ijosin ohun gbe le won lowo won si ra lowo ohun pato ra lowo ohun won ka won yewo won tun wo biya be ni abi won si ohun tun ku nbe leyin eleyi ohun tun wa lo mu alquran ba kan na ohun ko alquran na si ona meta ba kan na ohun ko sona meta ohun se to ohun se si ye bible ati tira awon yehudi ohun se be si alquran na ohun diku ohun lekun ohun fa ohun sa ohun ko sona meta ohun wa gbe lo sodo awon awon ton ma da ko ton ma da ko to je awon ton ko tira ngba yen gba ton wa gba lowo ohun won taku won lawon ni ko awon oni afi ka won yewo ka won ka awon ka dada awon si tun yewo dada ka won to le gba lowo ka won to le ra lowo e gba ton wa ka ton wo dada won ba ri pe ogbeni yi o ti dara o ti yo ku nbe o ti di ku o ti le kun o ti se jakujaku won di won pada get pe o ti se kini o ti fikun o ti yo ku
bon se ki gbogbo copy me Quran me ta to ko to le kun to depi bon se ki mole niyan bon se kini bon se sunna niyan won sunna ton bayi won fe le arakun wa nso fun wa pe ngba ton sun copy Quran meta to n gbe dodo won to n ti dinku to n le kun to n sa se japujaku oni won sunna ton bayi won fe le pa ohun won fe le pa ohun njo na lohun kolon to sa su yo ohun lodo won gba to n wa ku lodo won lo n wa mo pe ah tira yi tin se alquran yo tira kon to se pe ni olohun ba fun re tin so on sho ni tira to se pe ni awon olohun fun re lo to n fi so eso ti wo ku wo fi wonu e gba to n wa ri bayi pe ah bi quran se ri ni to n se kini to n se gba islam ni e so ire oba to je al-mamun to je alifa idi ti mo fi gba islam lele yi o gba ti mo pe ah tira eleyi o gan ni tira tolohun ba oba leki ola fun ra e lo n sho.